ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó ti di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó ti di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, bàbá ó di dandan kó o bá mi ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà o, ó di dandan kó o ṣe, ó ti di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó ti di dandan kó o ṣe, ó di dandan kó o bá mi ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe. Ọlọ́run máa ṣe fún ọ ní dandan lọ́dún yìí torí pé ó ò fi ewé mọ́ iṣẹ́ yìí, ó ò fi ewé mọ́ Ọlọ́run láti máa ṣe, ó ò ṣe pẹ̀lú oògùn, yóò ṣe fún ọ ní dandan, yóò bá ọ ṣe lọ́dún yìí lórúkọ ti Jésù. Orin yẹn ni wọ́n ń kọ sí mi ní etí láti àárọ̀. Olúwa ní kí n kọ́ kí àwọn ọlọ́kàn dídúró kí wọ́n kọ náà. Ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, ó di dandan kó o ṣe, ó di dandan kó o ṣe o, mi ò fewé mọ́, mi ò fògùngùn mọ́, mi ò ṣàmúlùmálà, ó di dandan kó o ṣe. Ẹnìkan gbọ́ mi sà lálẹ́ yìí, dandan ni Ọlọ́run máa bá ọ ṣe. Ẹni tí gbogbo ayé ń bẹ ní abẹ́ àtẹ́lẹsẹ̀ rẹ̀, ẹni tó wà lọ́run tí gbogbo ayé dàbí ẹlẹ́gà níwájú rẹ̀, òun ni ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì yóò bá ọ ṣe lọ́dún yìí, yóò yanjú ọ̀rọ̀ rẹ̀, yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu, yóò mú kó gí gbogbo òkè ìṣòro ẹ kó di pẹ̀tẹ́lẹ̀. Òní tí ń ṣe ọjọ́ 12 nínú ìrìn àjò ọjọ́ 21 yìí, today day 12 in the journey of 21 days prayer and fasting, and I know the Lord will do it for you and you will have testimony in the name of Jesus. Before the end of this program, you are going to share testimony. Testimony will come out of your mouth. Ẹ̀rí ńlá máa ti ẹnu rẹ jáde kí ìpàdé àdúrà yìí tó parí. Káyọ̀rọ̀ àbàṣà ìlẹ̀yà. Ẹnìkan máa sọ ẹ̀rí ńlá, ó máa jẹ́rìí ńlá, ó máa jẹ́rìí ńlá in the name of Jesus. Lónìí gan, a fẹ́ gba àwọn àdúrà kan tí mo fẹ́ gbogbo ènìyàn kó mú láti gbà.
àwọn àdúrà yìí ní agbára, mo sì fẹ́ kí gbogbo ẹ̀ tó bá sì gbà á lórúkọ ti Jésù, ó sì rí àánú gbà, ó rí àánú gbà. Káórí bá ṣe torí ẹ ìkádàna eboskuté ìrẹ́gàdà. Ẹgbọ́n sà, kí lohun tí ayé mú kúrò nínú àná rẹ tí òní rẹ fi korò? Kí lohun tí ọ̀tá ti yọ kúrò nínú àná rẹ tó wá mú kí ìrìn àjò rẹ òní ó dàrú? Lónìí adániwáyé fẹ́ dá padà, adániwáyé fẹ́ dá padà. Ohun tí ayé mú kúrò nínú àná mi tó mú kí òní mi ó wá ní wàhálà, ohun tí ayé mú kúrò nínú àná mi tí òní mi fi ní ìdojúkọ, adániwáyé o, ẹ fi ìpàdé àdúrà ìdá padà. Ó yá àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Kí lohun tí ayé mú kúrò nínú àná mi tó wá mú kí òní mi ó ní wàhálà? Gbogbo ohun tí ayé mú kúrò nínú àná mi tó mú wàhálà wá dé bá òní mi, tó mú kí òní ó ní ìṣòro, tó mú kí n máa la ìpọ́njú kọjá ní ìrìn àjò tòní. Ìgbé ayé ènìyàn, ìgbé ayé mẹ́ta ni: àná rẹ, òní rẹ àti ọ̀la rẹ. Bí ọ̀tá bá mú ohun tó dára kúrò nínú àná rẹ tó wá ń dààmú òní, ọ̀la lè má nítumọ̀ bó o bá tètè fòní ṣiṣẹ́ ọ̀la. Òní la fi ń ṣiṣẹ́ ọ̀la. Ọ̀la rẹ dára, ọ̀la rẹ jẹ́ ọjọ́ ọ̀la rẹ. Your tomorrow is your future. What has the enemy removed from my life today that is affecting me today, that can disturb my tomorrow? Lord, let it be restored back there now. Let it be restored back there now. For those who don't hear Yoruba, because today prayer, I will be praying in Yoruba a lot. And I want us to pray very well. Kí lohun tí ayé mú kúrò nínú àná mi tó mú kí òní mi ó korò? Tó mú kí òní mi ní wàhálà. Adániwáyé, ẹ dá padà síbẹ̀. Kí ọ̀la mi bá lè san mí. Kí ọ̀la mi bá lè san mí. Kí ọ̀la mi bá lè nítumọ̀. Kí lohun tí mo sọnù lánàá tó fa wàhálà lọ́wọ́ ayé mi lónìí, ẹ dá padà síbẹ̀ o. Kí n bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn ní ọ̀la mi. Àwọn tí òye yé ni yóò gbàdúrà ìsà. Àwọn tí ìgbé ayé òní wọn ò wù bó ṣe rí ni yóò gbàdúrà yìí. Àwọn tí ìgbé ayé òní wọn kò wù wọ́n bó ṣe rí. Àwọn tí ẹgbẹ́ ohun tó ń ṣẹlẹ̀ ní ìgbé ayé wọn òní kò múnú wọn dùn. Àwọn ni mo fẹ́ kó gbàdúrà yìí lórúkọ ti Jésù Kristi. Ọ̀run sì máa dá padà. Ọ̀run sì máa dá padà. Ohun tí ayé mú kó nínú àná mi tó da òní mi rú, tó mú kí ìgbé ayé mi òní ó korò. Olúwa dá padà síbẹ̀ kí ọ̀la mi bá lè gba ìsinmi. Wọ́n sọ àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Kí lohun tí ayé mú kó nínú àná mi tó fún òní mi ní ìṣòro, tó fún òní mi ní ìdààmú? Adániwáyé o, ó yẹ dá padà síbẹ̀. Ẹ bá ń dá padà, ẹ dá padà síbẹ̀. Ohun táyé mú kó nínú àná mi tó fún òní mi ní wàhálà, tó lè gbàgbọ́ ọ̀la mi jẹ́, tó lè mú kí n má ní ọ̀la. Kárí máa ṣàìdè à. Báwo bá fọ̀ ní túnṣe, ó lè má lọ́la o. Ẹnìkan ń gbọ́ mi sà, àdúrà lẹ́yìn, àdúrà tí a fi ń tú ìpín yàn ni, àdúrà tí a fi ń tú àyànmọ́ yàn ni. Bí ẹnìkan bá lè gbà á, ohun tí ayé mú kúrò nínú ìrìn àjò àná mi tó wá ń yọ òní mi lẹ́nu, àṣìṣe àná tí mo ṣe tó ń yọ òní mi lẹ́nu, oore ọ̀fẹ́ àná tí mo sọ̀wọ̀n tó dààmú òní mi tó lè mú kí n má lọ́la, Olúwa dá padà, náà fàánì padà. Náà a máa pín sí ọ̀nà yẹlẹyẹlẹ. Bíbélì wà pé Jesus the same yesterday, today and forever. In the book of Revelation, this same Jesus is the same yesterday, today and forever.
Jésù yìí ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayé. Ìwọ náà o ní ìgbé ayé àná, o ní ìgbé ayé òní, o ní ìgbé ayé ọ̀la. Àwọn àṣìṣe wọn ló ti ṣe lánàá tó lé ògo lọ́wọ́ tó lè mú kó má ní ọjọ́ ọ̀la. Olúwa ṣàánú fún mi, ṣe àtúnṣe ẹ̀, ṣe àtúnṣe ẹ̀. Ohun tí ayé fi àná gbà lọ́wọ́ mi tó mú kí wọ́n máa rin ìrìn àjò ògo ló fún lónìí, tó lè mú kí tó lè bà ọ̀la mi jẹ́, tó lè mú kí n má ní ọ̀la. Lónìí Olúwa ṣe àtúnṣe ẹ̀. Àṣìṣe wọn ló ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe àṣìṣe lánàá o. Ó gbéyàwó lánàá, ó ṣe àṣìṣe, ó wá ń da òní láàmú. Bọ́lá bá ti àtúnṣe yóò da ọ̀la láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ti wọ gbèsè lánàá, ó ti ṣe business lánàá ẹ̀ nígbà àárọ̀ ayé ẹ̀ tó ti wọ gbèsè tó ti rẹ̀kẹ̀. Èyí wá tún dà ìgbé ayé òní láàmú. Ṣùgbọ́n mo sọ́nà kan Olúwa, kí ikọ́ bá lè ní alẹ́, kí ọ̀la rẹ̀ má bàa ní ìṣòro, ọ̀run máa nawọ́ àtúnṣe sáyé lálẹ́ yìí lórúkọ ti Jésù. Ọ̀run máa nawọ́ àtúnṣe sáyé rẹ̀. Ọlọ́wọ́ àtúnṣe kó nawọ́ àtúnṣe, ọlọ́wọ́ àtúnṣe kó nawọ́ àtúnṣe sínú ayé lálẹ́ yìí. Olúwa nawọ́ àtúnṣe gbogbo ohun tí ayé mú kúrò ní ìgbé ayé mi àná tó wá ń da òní mi láàmú, tó lè mú kí n má ní ọ̀la. Ọlọ́run bá ń dá padà, adániwáyé bá ń dá padà, bá ń dá padà, bá ń dá padà, bá ń dá padà, bá ń dá padà. Oh yeah, restore it back to me. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray, amen. Àdúrà kìíní nìyẹn. Ẹ jẹ́ gbàdúrà kejì. Lọ́dún yìí, Ọlọ́run má ṣe fàyè gbà kí ayé mi wà lójú kan. Lọ́dún yìí Olúwa, má jẹ́ káyé mi wà lójú kan. Mo kọ̀ láti wà lójú kan ní ọdún yìí. Mo fẹ́ kí gbogbo èèyàn gbàdúrà yìí. Lọ́dún tí mo wà yìí Olúwa, bàbá má jẹ́ wà ní ojú kan. Tó bá lè bá mi ṣe Olúwa, n ó ròyìn rẹ̀ ká gbogbo ayé. N ó ròyìn rẹ̀ ká gbogbo ayé. Wàá máa pariwo Olúwa nínú ìrìnàjò ọdún yìí. Ẹ má jẹ́ wà lójú kan. Ìgbé ayé ojú kan ti sún mi. Mo mú ayé mi kúrò ní ojú kan. Nínú ọdún tí mo wọ̀ yìí, ọdún yíya 2026 yìí, mú ayé mi kúrò ní ojú kan. Má jẹ́ wà lójú kan. Bàbá, má jẹ́ wà lójú kan. Má ayé mi kúrò ní ojú kan. Ìpè mi, iṣẹ́ ìránṣẹ́ mi, mo kúrò ní ojú kan. Ojú kan tí ayé mi wà. Olúwa mú kúrò ńbẹ̀. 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 Bàbá, mú ayé mi kúrò ní ojú kan. Lord, take my life away from one spot. Some people, their life has been on a spot for 10 years, for many years. That is what has always been happening to them every year. History used to repeat itself in their life every year. It has become a pattern for them every year. But this year, there shall be a change. Your life will not remain on the spot. Your ministry will not remain on the spot. Your children's life will not remain on the spot. Your marital life will not remain on the spot. Your business will not remain on the spot. The Lord is taking your life out of that spot. You are moving forward this year. You are changing level this year. You are changing position this year. You are forging ahead this year. Olúwa lọ́dún yìí má jẹ́ kí ayé mi ó wà lójú kan pàlọ́fọ́jà àdúrà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, Ọlọ́run ṣàánú mi. Lọ́dún yìí má jẹ́ káyé mi ó wà lójú kan. Ẹ má jẹ́ kí ìpè mi ó wà lójú kan. Iṣẹ́ ìránṣẹ́ Graceland Apostolic Family kò gbúdọ̀ wà ní ojú kan. Ọlọ́run mo kọ̀ láti wà ní ojú kan. Ayé mi ò gbúdọ̀ wà ní ojú kan. Ẹ̀mí mímọ́ o, ẹni tó ní ayé àti ọ̀run dà, má ṣe fàyè gbà kí ayé mi ó wà lójú kan lọ́dún yìí. Ọlọ́run má jẹ́ wà lójú kan. Mú mi kúrò lójú kan. Mú ìrìn àjò mi kúrò lójú kan. Ìrìn àjò ojú kan ò tẹ́ mi lọ́rùn lọ́dún yìí. Olúwa mo kọ̀ láti wà lójú kan lọ́dún yìí. Mú mi tẹ̀síwájú. Olúwa mú mi tẹ̀síwájú.
Olúwa tẹ ọkọ̀ ayé mi síwájú. Olúwa tẹ ọkọ̀ ayé mi síwájú lẹ́nu. Ọkọ̀ iṣẹ́ ìṣẹ́ mi Olúwa tẹ̀ síwájú. Ọkọ̀ àyànmọ́ mi Olúwa tẹ̀ síwájú. Olúwa tì mí sí ibú lọ́wọ́ ní káwọn ní máa ṣàìdíyà. Ẹ̀mí mímọ́ tì mí sí ibú lọ́wọ́ ní. Jẹ́ kí ìpè mi wọnú ibú náà. Jésù Kristi ẹ fi ọdún yìí tì mí sínú ibú náà. Mo kọ̀ láti wà lójú kan. Ayé mi ò gbọ́dọ̀ wà lójú kan. In the name of Jesus. Pray, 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 pray. Gbàdúrà yẹn má gbàdúrà. Yes, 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 Lord. Karabashatura Saida. Hey. Karabashentori Basaida. Ilekwa sende yege boskitoria. Kahore mo shintoria Basaida. Ayé mi ò gbọ́dọ̀ wà lójú kan. Olúwa mú mi kúrò lójú kan. In Jesus' name we pray. Amen. Olúwa rán mi sí ẹnìkan báyìí. Níwájú ẹni tó ní ayé àti ọ̀run. Ta ni alágbára obìnrin tó ti ṣe nǹkan oṣù rí tí kò ṣe nǹkan oṣù mọ́ tó wá ní kó fòkó nìṣó lálẹ́ yìí ọ̀run fi kú dápa lẹ́yìn ẹ̀ lónìí ọ̀run fi kú dápa lẹ́yìn ẹ̀ alágbára obìnrin wo nílé ibi tó ti fẹ́yàwó ni tàbí fẹ́ ọkọ ilé bàbá rẹ ni tàbí ilé ìyá rẹ nílé àná ni àbí ilé mìrẹ́ǹtì alágbára obìnrin wo ló ti ṣe nǹkan oṣù rí ṣùgbọ́n tí ò wá ṣe nǹkan oṣù mọ́ tó wá ní kó fòkó nìṣó lónìí gan ọ̀run fi kú dápa lẹ́yìn ẹ̀ ikú dá padà ikú dá padà ikú dá padà ikú dá padà jẹ́ kí ẹnìkan lọ gbọ́dọ̀ yẹn ta ni alágbára obìnrin tó ti ṣe nǹkan oṣù rí tí kò wá ṣe nǹkan oṣù mọ́ tó ní kí n fòkè nìṣó lórúkọ Jésù lẹ́yìn mi lálẹ́ yìí Olúwa fi kú dá padà fi kú lè kú ọ̀ fi kú lè jìnnà fi kú lè kú ọ̀ fi kú lè jìnnà fi kú lè kú ọ̀ fi kú lè jìnnà fi kú lè kú ọ̀ káwọn ni mo sèntálẹ̀ makandalia imuskiteye kendeliga ruaseto ya bakatalia mokuya dakase ikú dá padà ikú gbẹ̀mí ẹ̀ ikú dá padà ikú gbẹ̀mí ẹ̀ ikú dá padà ikú dá padà ikú dá padà lẹ́yìn ẹ̀ káwọn abá ṣe lórí ẹ̀ ẹ máa gbàdúrà yẹn sà Olúwa fi ìran yẹn bí alágbára obìnrin kan ó ti ṣe nǹkan oṣù rí ṣùgbọ́n kò wá ṣe nǹkan oṣù mọ́ ó ní kó fòkó nìṣó lórúkọ Jésù lálẹ́ yìí ikú dápa lẹ́yìn ẹ̀ ikú yọwọ́ ìláwọ́ ikú yọwọ́ ìláwọ́ ní orúkọ ti Jésù ọ̀run gbẹ̀mí ẹ̀ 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 alágbára obìnrin wo ló ti ṣe nǹkan oṣù rí tí ò tún wá ṣe nǹkan oṣù mọ́ tó wá fi gbógun tì ọ́ tó ní ẹ̀jẹ̀ yọ lọ́nà mọ́ pé òun fẹ́ tilẹ̀kùn mọ́ pé òun lo àṣẹ́bù tó ní láti dá ọ dúró láti dá ìrìn ọ̀dún lórí rẹ láti tú rẹ ká lálẹ́ yìí ikú yọwọ́ ẹ̀ láwọ̀ ọ̀run fi kú dá padà lẹ́yìn ẹ̀ ikú dá padà ikú dá padà ikú dá padà lẹ́yìn ẹ̀ ikú dá padà lẹ́yìn ẹ̀ ikú dá padà lẹ́yìn ẹ̀ lálẹ́ yìí káwọn èèmọ̀ ṣètòrí bá ṣàìdí ẹ̀ maroske proske to ya basuria raika paske to ye berebo setoria kauraiba shinda ikatanda ligadua in Jesus name we pray amen ẹnìkan gbọ́ mi sà àṣẹ jáde sí ọ fún ìrìn àjò ọdún yìí má jẹ̀mú máa pa agbo olóore yọká lọ́dún yìí àṣẹ mọ́pà mi ò dálábàá má jẹ̀mú kó pa agbo olóore yọká lọ́dún yìí ìrìn àjò ọdún yìí má jẹ̀mú Olódùmarè lórúkọ Jésù kó pa agbo olóore yọká lọ́dún yìí wọ́n máa pariwo Olúwa jẹ́ kí má jẹ̀mú kó pa agbo olóore yìí lọ́dún yìí ẹ̀yin olóore lọ́dún yìí ó yẹ ẹ pa agbo yìí ní ká ẹ jẹ́ kí olóore wá láti gúúsù ìlà oòrùn ìwọ̀ rẹ̀ àti àríwá ẹ jẹ́ pàgbò yìí ní kádùn yìí kí ìrìn àjò mi ọdún bàbá ní wàhálà kí ìrìn àjò mi ọdún bàbá ní wàhálà Olúwa ẹ fi olóore pàgbò yìí ní ká lọ́dún yìí lórúkọ Jésù májẹ̀mú fi jẹ́ kí olóore pàgbò yìí ní ká ẹ jẹ́ kí olóore àtàláàánú
kó pa agbo yí mi ká lóyè ní orúkọ ti Jésù kàbẹ́ẹ̀nì kàtàyàndà kàtòlì ẹ̀bà sáìdìà. Ẹ̀yin olórí àtàwọn àwọn àyànmọ́ mi dà lọ́dún yìí ó yá ẹ pa agbo yí mi ká lórúkọ Jésù. Ẹ̀yin olórí àti àyànmọ́ mi dà ẹ pa agbo yí mi ká ní ìrìnàjò ọdún yìí. Májẹ̀mú fi jẹ́ kí olóore kó pa agbo yí mi ká lọ́dún yìí. Olóore aláàánú olùrànlọ́wọ́ ẹ pa agbo yí mi ká lọ́dún yìí. Ẹ pa agbo yí mi ká lọ́dún yìí. Ẹ pa agbo yí mi ká lọ́dún yìí ní orúkọ ti Jésù. Ẹ jẹ́ kí májẹ̀mú kó pe àwọn olóore láti pa agbo yí mi ká fún ìrìnàjò mi ọdún yìí. In the name of Jesus. Thank you, mighty Father. Makele mo sitoria. Ẹ̀yin olóore àti aláàánú yìí ó yá mo pè yín jáde ní gúúsù ìwọ̀ rẹ̀ ìlà oòrùn àti àríwá ẹ wá pagbo yí mi ká. Ẹ̀yin olóore tí ó mú kí ìrìnàjò ọdún yìí ó yá mi, ẹ̀yin olóore tí ó mú kí ìrìnàjò ọdún yìí ó yá mi, ó yá ẹ wá pagbo yí mi ká fún ìrìnàjò ọdún yìí in the name of Jesus. Kauraimo sunteli kaparo bashantaria limi suta kapori basindalia ekuro mojina entekia danialia. Ẹ jẹ́ kí àwọn olóore pagbo yí mi ká lóyè lórúkọ ti Jésù. Ẹ̀yin olóore àyànmọ́, ẹ̀yin aláàánú àyànmọ́ lọ́dún yìí ó yá ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká ní orúkọ ti Jésù. Ẹ pagbo yí mi ká ní orúkọ ti Jésù. Ẹ pagbo yí mi ká ní orúkọ ti Jésù. Yes, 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 Lord. Kahamore mosquitoria. Ẹ̀yin olóore lọ́dún yìí ó yá ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká ní ìrìnàjò mi ọdún yìí. Ẹ jẹ́ kí àwọn olóore kó pagbo yí mi ká lórúkọ ti Jésù. Mi ò ní ìrìnàjò ọdún yìí ní ọwọ́ òfo, mi ò ní ìrìnàjò ọdún yìí láì ní olóore. Olóore tí ó mú kí ìrìnàjò ọdún yìí ó yá mi, tí ó mú kí ìrìnàjò ògbó yá mi, tí ó mú kí ìrìnàjò ọdún yìí rọrùn, tí ó mú kí èmi náà kó wípé ọdún ìpè mi náà ó yá ẹ pagbo yí mi ká ní orúkọ ti Jésù. Ẹ̀yin olóore àyànmọ́dà, ẹ̀yin aláàánú, ẹ̀yin áńgẹ́lì bí ènìyàn, ẹ̀yin ènìyàn bí áńgẹ́lì lọ́dún yìí ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí ìpè yìí ká, ẹ gbé ìpè yìí dìde, ẹ ràn iṣẹ́ yìí lọ́wọ́, ẹ gba iṣẹ́ yìí lọ́wọ́ mi, ẹ ràn lọ́wọ́, ẹ bá gbé ẹrù ìpè yìí ní orúkọ ti Jésù. Ẹ bá gbé ẹrù iṣẹ́ yìí, ẹ bá gbé ẹrù iṣẹ́ yìí, ẹ bá gbé ẹrù ìpè yìí in the name of God. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹnìkan gbọ́ mi sà. Lọ́dún yìí, àwọn olóore máa pagbo yí ọ ká in the name of Jesus. Ẹ sà, ọjọ́ tí ọwọ́ Dáfídì kan Sọ́ọ̀lù ó di ènìyàn tọ̀ lójú Jésè lọ. Lọ́dún yìí, Ọlọ́run máa kàn ọ́, ó máa di ènìyàn tọ̀, ó máa di ńlá. Ọjọ́ tí ọwọ́ Dáfídì kan Sọ́ọ̀lù, ọwọ́ Samuel yàrá, Prophet Samuel, ọjọ́ tó kan Sọ́ọ̀lù ló ti di ènìyàn tọ̀. Ọjọ́ tí ọwọ́ Sámúẹ́lì, wòlíì Sámúẹ́lì kan Sọ́ọ̀lù ló di ènìyàn tọ̀. Ọjọ́ yẹn ló ti ju bàbá rẹ̀ lọ. Lórúkọ Jésù, ọwọ́ ọ̀run máa kàn ọ́, ó máa ju àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ. Ọwọ́ ìsọdí ńlá wà máa pariwo, Olúwa jẹ́ kí ọwọ́ ìsọdí ńlá kàn mí lọ́dún yìí. Ọwọ́ tí ń gbé ní sókè, ọwọ́ agbéniga, ọwọ́ afanisókè, ọwọ́ ìsọdí ńlá ẹ fi kàn mí lọ́dún yìí. Ẹ jẹ́ kí ọwọ́ ìsọdí ńlá kàn mí. Olúwa dá ọwọ́ ìsọdí ńlá lé mi, Olúwa dá lé mi. Ọwọ́ ńlá Elédùmarè, Olúwa dá lé mi. Ọwọ́ ìsọdí ńlá, Olúwa dá mi. Káímọ̀ sintálì máa kọjá. Mẹ́ni akatalika tóri mo síríà. Múrumi kẹ́mpọ́ni ma ṣe àtẹ́yẹ kéde hélìà. Ọwọ́ ìsọdí ńlá, Olúwa dá lé mi. Dá lé mi, dá lé mi. Ọwọ́ ìbùkún, dá lé mi. Ọwọ́ ìrànlọ́wọ́, gbélé mi lórí. Ọwọ́ àánú, gbélé mi lórí. Olúwa dáwọ́ ire mi. Dáwọ́ iná lé mi, ẹ̀mí mímọ́, mo fẹ́ àyípadà láyé mi. Dáwọ́ iná lé mi o, ẹ̀mí mímọ́, mo fẹ́ àyípadà láyé mi. Dáwọ́ iná lé mi o, ẹ̀mí mímọ́,
mo fẹ́ àyípadà láyé mi. Olúwa dá ọwọ́ iná lé mi, ọwọ́ iná, ọwọ́ ìyípadà, ọwọ́ ìsọdọ̀tun, ọwọ́ ìgbédìde, ọwọ́ ìsọdẹ ńlá fún ìrìnàjò ọdún yìí. Olúwa dá lé mi, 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 dá ọwọ́ ilé mi kọ́ mú wáyé kú ká ọ̀rẹ́ bá. Olúwa dá ọwọ́ tiẹ̀ lé mi kọ́ mú ọwọ́ tó dá mi dúró kú. Ọwọ́ wo la gbélé tó ń dá ọ dúró lónìí? Ọ̀run máa dá ọwọ́ ara lé ọ, yóò mú ọwọ́ ìdádúró kúrò láyé rẹ. Ọwọ́ ìdíwọ́ ènìyàn, ọwọ́ ìdádúró ènìyàn láàrọ̀ yìí agbókù lórí ayé rẹ, agbókù agbókù, ọwọ́ ìdádúró, ọwọ́ ìdíwọ́ òkùnkùn lórí ayé rẹ. Ó yá ọ̀run gbókù, ọ̀run ṣídà, iná ṣídà, iná gbókù, iná gbókù, iná gbókù, iná gbókù, ọwọ́ gbèǹdéke. Ó ní ọwọ́ kan sì kàn mí, Daniel 6 verse 10. Ó ní ọwọ́ kan kàn mí, ó gbé mi dìde lórí ẹkún mi. Ọwọ́ tí ó gbé mi dìde lọ́dún yìí, Olúwa jẹ́ ó kàn mí. Ọwọ́ ìgbédìde lọ́dún yìí, Olúwa jẹ́ ó kàn mí. Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí o fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí o mímọ́ mímọ́, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o bàbá, fọwọ́ kàn mí o bàbá. Ọwọ́ tó máa gbé mi níbi tá a dá mi gúnlẹ̀ sí. Ọwọ́ wo ni ó gbé mi dìde? Ọwọ́ tó máa gbé mi sókè, ọwọ́ tó máa fà mí dìde, ọwọ́ tó máa fà mí gòkè lọ́dún yìí. Ẹjẹ́ ó kàn mí. Kàhálẹ́mọ̀ sẹ́tòríà bàṣáìdìà, ìyẹ̀gẹ̀bọ̀ sẹ́tòríà. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ayérayé náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, káìlì mọ̀rúbí kẹta jìnnà ṣáìdà náà. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ẹ̀mí mímọ́ náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ẹ̀wá ìrẹ́jọ, ẹ̀ṣá ìrẹ́jọ pọ̀ fọ́dún yìí. Ọwọ́ Ẹlẹ́dùmarè lọ wá àwọn aláàánú fún ọdún yìí. Àwọn olóyè látọ̀rọ̀ rẹ̀ ṣàwárí wọn, ṣàwárí ẹ̀, ṣàwárí ẹ̀, ṣàwárí ẹ̀, ṣàwárí ẹ̀, ṣàwárí ẹ̀. Àwọn olóore, àwọn aláàánú, ọlọ́wọ́ ńlá, ṣàwárí ẹ̀. Jésù ṣàwárí ẹ̀ lọ́dún yìí, ṣàwárí ẹ̀. Ọlọ́wọ́ ńlá, ṣàwárí ẹ̀ lọ́dún yìí, ṣàwárí ẹ̀. Ọwọ́ tí ó gbé mi dìde, ọwọ́ tí ó fà mí sókè, ẹ ṣàwárí ẹ̀ lọ́dún yìí. Ọwọ́ tí ó wọ ẹni jáde fún lọ́dún yìí, àáké tó sọnù, ọwọ́ tó mú jáde, ọwọ́ Ẹlẹ́dùmarè ni. Ọwọ́ tó wọ àáké tó bọ́ sómi rí, ohun tó sọnù mi lọ́wọ́, ọwọ́ tí ó wà padà, ọwọ́ tó dẹ padà fún mi. Táwọn sọ pé ògo dé lórúkọ Jésù, ẹjọ́ da pọ̀pọ̀ mi ní àjọ̀dún yìí. Ọwọ́ ńlá, ọwọ́ ńlá, ọwọ́ ńlá, àwọn ọlọ́wọ́ láti máa ṣọ́nà fún yàn, àwọn ọlọ́wọ́ láti máa ṣọ́nà fún yàn lọ́dún yìí. Ọwọ́ yẹn wọnú ayé rẹ̀, wọ́n á darapọ̀ mọ́ ayé rẹ̀, wọ́n á darapọ̀ mọ́ iṣẹ́ rẹ̀, wọ́n á darapọ̀ mọ́ ní àjọ̀dún ọdún yìí. Àwọn ọlọ́wọ́ ńlá tí máa ṣọ́nà fún yàn lórúkọ Jésù, ìrìn àjọ̀dún ọdún yìí ó yá kan darapọ̀ mọ́ ọwọ́ ńlá tí ó yọ̀ǹda orin ńlá fún ọ, ọwọ́ ńlá tí ó yọ̀ǹda ìbùkún ńlá fún ọ. Ìrìn àjọ̀dún ọdún yìí ó yá kábọ̀ darapọ̀ mọ́ tó yọ̀ǹda orin fún ọ. Káyọ̀lá bá Santoria mẹ́rùmá kapálẹ̀ bá sọ̀tẹ̀ yàgàdàbà. Ẹ̀dá wa gbá alẹ́ lọ́dún yìí. Ọwọ́ ńlá Ẹlẹ́dùmarè, ọwọ́ iná, ọwọ́ agbára, dalẹ́mi, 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 dalẹ́mi. In the name of Jesus. Ẹnìkan gbọ́ mi sà, lọ́dún yìí ó máa jẹ jìnnà. Olúwa lọ́dún yìí mú ayé mi rìn jìnnà. Jẹ́ kí èmi náà jẹ jìnnà. Mo kọ̀ láti máa jẹ oko etílé. Ọdún rẹ ni ó máa jẹ jìnnà. Lọ́dún yìí ohun tí mo gbọ́ nìyẹn. Ẹgbẹ́ bí àgùntàn bá ń jẹ oko etílé wọ́n lè tètè mu. Wọ́n tẹ́ bá rí ewúrẹ́ tó ń jẹun tó jẹun jìnnà, tó jẹ jìnnà, á jẹun tó dáa. Lórúkọ Jésù lọ́dún yìí ó máa jẹ jìnnà. Níbi tí oore wà, níbi tí ìbùkún wà, ó máa jẹ jìnnà. Ayé rẹ̀ máa tẹ̀síwájú, wàá sì rí àánú gbà.
in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Ẹ jẹ́ gbàdúrà yìí wàá kábà sídà ohun tí kò ní àtúnṣe Olúwa má jẹ́ kí ìjì ó bàjẹ́ lọ́wọ́lọ́dún yìí ohun tí kò ní àtúnṣe mọ́ ohun tí kò ní àtúnṣe mọ́ ẹnìkan ń gbọ́ mi sà lọ́dún yìí ìjì ò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ òjì ò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ mo fẹ́ kéèyàn ó gbàdúrà yìí ohun tí kò ní àtúnṣe má ṣe fàyè gbà kí ìjì ó bàjẹ́ mọ́ mi lọ́wọ́ lọ́dún yìí ohun tí kò ní àtúnṣe mọ́ what will not have repair what will not have correction stop will not destroy it in your hands this year stop will not destroy it in your hands this year whatever that can be destroyed that there will not be correction ohun tí kò ní àtúnṣe ohun tí kò ní àtúnṣe lọ́dún yìí ìjì ò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ ìjì ò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ in the name of Jesus in the name of Jesus. I pray for somebody this evening your past will not stop your future in the name of Jesus. I don't know why I'm saying this. We have prayed that prayer in Yoruba before. Your past will not stop your future. Whatever the enemy have taken away from your past that is affecting you today, let God restore it now. Ohun tí wọ́n ti mú kúrò nínú ayé mi àná tó wá ń yọ ayé mi ò lẹ́nu Olúwa dá padà tó lè mú kí n má ní ọjọ́ ọ̀la tó lè mú kí n má ní ọjọ́ ọ̀la Olúwa dá padà ṣí àtúnṣe ẹ̀ gbogbo tí ọ̀tá ti bàjẹ́ nínú ìrìnàjò mi àná tó wá ń yọ ìrìnàjò mi ò lẹ́nu tó lè mú kí n má ní ọ̀la Ọlọ́run ṣí àtúnṣe ẹ̀ bàbá ṣí àtúnṣe ẹ̀ Olúwa ṣí àtúnṣe ẹ̀ Olúwa ṣí àtúnṣe ẹ̀ Olúwa ṣí àtúnṣe ẹ̀ bàbá ṣí àtúnṣe ẹ̀ Lord, my past will not stop my future. Your past will not stop your future in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. And nothing shall stop your manifestation this year. You are going to manifest glory this year. You are going to manifest this year. Nothing shall stop your manifestation this year. You are going to pray, my Father, don't allow anything to stop my manifestation this year. Nothing must stop my manifestation. I must manifest. I must manifest. The one I've been living in obscurity is over. Is enough. This year, I must manifest. Manifestation is possible. I will manifest this year. I will manifest glory this year. I will manifest a new glory this year. Nothing will stop my manifestation. Nothing will stop my glory. Nothing will stop my manifestation. My glory must manifest. My ministry must manifest. The Lord must showcase me. I refuse to appear to disappear. This year, I must manifest. I must appear. I must manifest. I must appear. I must manifest. I come out of obscurity. Let me manifest. Ọkọ̀ sọ́nkọ́ tó máa dì ìfihàn mi lọ́wọ́ lọ́dún yìí. Olúwa fi mí hàn fún olóore. Fi ìpè mí hàn fún aláàlọ́dún yìí. Nothing will stop my manifestation this year. Nothing will hinder your manifestation this year. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. Let's look at the book of Isaiah 64 verse 3. Isaiah 64 verse 3. You want to pray some prayer there. You can see Isaiah 64 verse 3 says, for when you did awesome things that we did not look for, you come down. For when you did awesome things that we did not look for, you came down. This year, the Lord will do awesome things for you. The Lord will do you a glorious things in the name of Jesus. Let's pray. Father, let this year usher me into divine surprises that will bring joy and lifting to my life. Lord, let this year usher me into divine surprises that will usher me into divine surprises that will bring joy and lifting to my life. Olúwa, ẹ fi ọdún yìí fà mí sínú ìyanu àìròtẹ́lẹ̀, ìyanu ìgbédìde àìròtẹ́lẹ̀ lórúkọ Jésù. Let this year usher me into divine surprises. When you did awesome things, that we did not look for,
The Lord used to do what we did not look for. That is, He surprises us. He's a God of sudden surprises. The Lord will come and surprise you this year. Suddenly, you will experience a sudden surprises this year. Lord, Lord, do a sudden surprises. Surprise me suddenly. Do awesome things that I did not look for. Do awesome things that I did not ask for. This year, surprise me suddenly. Kapali no consultoria. Imedina antelia kapa. Lord, Father, let me see usher me into divine surprises that will bring joy and lifting to my life. Ẹ̀rí àìròtẹ́lẹ̀ ìyanu àìròtẹ́lẹ̀ tí ó mú ayọ̀ àti ìgbéga wọn báyọ̀ ní Olúwa jẹ́ kí ọdún yìí ó fà mí wọnú ẹ̀. Ìgbéga tó rò tẹ́lẹ̀, promotion you are not expecting, financial breakthrough you are not expecting, helpers of destiny that you don't know that they are coming. They will just locate you and help you, and things will just happen in your life suddenly, and your life will just change suddenly. Your story will just change suddenly. You will just move to the next level suddenly, and people will begin to say, when did this start? Have you been planning this? When have you been thinking about this? It will be a sudden surprises. Lord, let this year usher me into a sudden divine surprises that will bring joy and lifting to my life this year. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. Let's pray more. In the book of Psalm 102, verse 13. Psalm 102, verse 13. Psalm 102, verse 13. It says, you will arise and have mercy on my lion, for the time to favor me. Yea, the set time has come. Your set time to be favored has finally arrived this year. You shall be favored this year. So you will arise and have mercy upon Johnson Ayeni, for the set time to favor him. Yea, the set time has come. Kalabashitoria. Yagabaka pasitoria basaidia. Makende de beketoya basaidia. Lord, the set time for my favor has finally arrived. Favor me this year in the name of Jesus. Somebody is listening to me. The Lord will favor you this year. Your set time is here, and the Lord will favor you. Lord, surprise me with uncommon favor before helpers and decision makers this year. How to pray that prayer? Oh Lord, surprise me with uncommon favor before my helpers and decision makers this year. Those who need to help me this year, those need to decide on my lifting, those who need to make decision on your promotion. Lord, give me uncommon favor before them. Lord, surprise me with uncommon favor before helpers and decision makers this year. Are you a contractor? Are you a businesswoman? Are you a minister of God? Are you a parent? Are you a student? Are you working in government parastatals? Are you looking for a visa? Are you in America looking for a working permit? Are you looking for a stay, your permanent residence? The Lord will give you uncommon favor this year, before your helpers and decision makers. Those who are going to decide about your visa, those who are going to decide about your promotion, those who are going to decide about helping you. The Lord will give you uncommon favor before them this year. Open your mouth and pray. My Father, surprise me with uncommon favor before my helpers and my decision makers this year. Before those who are going to decide on my promotion, those who are going to decide on helping me, surprise me, Lord, with uncommon favor before them this year. Raikapanda lege sutaria, mekusha tayaga, ragadagaba sakoria, imbroshita yekedo,
Oledina Postetoya Brasilia, Brezudeya Gaboneba, Leketeye Gedebo Kitoria, Neswade Afredukia. Lord, give me uncommon favor. Surprise me, Lord, this year with uncommon favor before them. In Jesus' name we pray. Amen. Revelation 38. Revelation 3 says, see, I've set before you an open door, and no one can shut it. I love that. I've set before you an open doors, and no one can shut it. Somebody is listening to me all around the world. The Lord is setting before you this year an open door. The Lord is opening your door, doors of prosperity, doors of progress, doors of possibility, doors of financial breakthrough. It's been open for you this year. The Lord is setting before you this year an open door, and no door that God has opened shall be closed again by your enemies in the name of Jesus. Let me pray. Oh Lord, let doors I never knocked on, open for me by your mercy and power this year. Let the doors that I never knocked on open for me by your mercy and your power this year. Ilẹ̀kùn tí mi ò kàn, ó ní mo gbé kalẹ̀ níwájú rẹ, ilẹ̀kùn tó ṣí, ìwọ kọ́ ló béèrè fún, ọ̀run fúnra ẹ̀ ló gbé kalẹ̀. Ẹ gbé lẹ̀kùn ṣíṣí kalẹ̀ níwájú lọ́dún yìí. Lẹ̀kùn tí mi ò kàn, ẹ jẹ́ ó ṣí fún mi. Ẹ fàánú ṣí, ẹ fagbára ṣí. Gbogbo lẹ̀kùn tó wọ àjẹ́ tì, gbogbo lẹ̀kùn tí ó wọ ayé tì, gbogbo lẹ̀kùn tí àṣìṣe àná ti tì, Olúwa fàánú ṣí lónìí, fi agbára ṣí. Lord, this year, Lord, oh God, let doors I never knocked on open for me by your mercy and power this year. The doors I never knock on, let it open for me this year by your power, by your mercy, by your power, by your mercy, by your power, by your mercy. Ilẹ̀kùn olóore tí mi ò tiẹ̀ kàn, ẹjọ́ ṣí fún mi. Ilẹ̀kùn ìlú òyìnbó, ilẹ̀kùn country, ìlú òyìnbó tí mi ò kàn, ẹjọ́ bẹ̀rẹ̀ sí ní ṣíláre. Ọdún yìí, ọdún ilẹ̀kùn ni, òun ni mo gbé kalẹ̀ ọdún rẹ̀. Ilẹ̀kùn tó ṣí káọ̀rẹ̀bà, ilẹ̀kùn tó ṣí. I place before you this year an open doors, an open doors, an open doors. Let the doors that I never knock on, let it open for me this year by your mercy and by your power, by your mercy and by your power, by your mercy and by your power, by your mercy and by your power. Kalebo sotoria basaida. Enantos ke kregenego roski kafa. Brezoleke ye de swate ye kente liagoramos katafado. The door I never knock on this year, open it by mercy, by power. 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 Let the door open. Let it open. Ephrata, be open. Call it was shit there. Let it open. Ephrata, open, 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 open. By mercy, by power. Open, open. Now, open. I even want something you can't level worker. Open now, open. You can live in the north, open. In the south, open. In the west, open. In the east, open. Forever, open. Call it was shit there. Every door that I need to pass through this year into breakthrough, let it open. Let it open on their own accord. Open, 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 open. In Jesus' name we pray. Amen. Proverbs 13:12. We are running off soon. Proverbs 13:12. I know you are praying, and the prayer of tonight will lead to testimony. All your prayer points tonight shall turn to praise points. In the name of Jesus. Proverbs 13:12. It says, "Hope defer, make the heart sick, but when the desire comes, it is a tree of life." Ìrètí pípẹ́ a máa ṣọkàn láàárẹ̀. Ìrètí pípẹ́ a máa ṣe ọkàn láàárẹ̀. Hope defer, make the heart sick, but when the desire comes, it is a tree of life. Ìrètí rẹ̀ ní Olúwa kò ní já sí asán. Hey, Father, I want to pray. Father, turn every delay expectation in my life into pleasant and timely surprises in the name of Jesus. Turn every delay in my life
into a pleasant surprises. Into a pleasant and timely surprises. There shall be a pleasant and timely surprises for you this year. Because the Lord is turning every delay in the past to a pleasant and timely surprises for you this year. Father, turn every delay in my life into a pleasant and timely surprises this year. You have had delays in many things. You have had delayed in so many ways. But tonight, the Lord is turning them into a pleasant and timely surprises. The Lord will turn them into a pleasant and timely surprises for you in the name of Jesus. You are going to pray, my Father, turn every delay in my life into a pleasant and timely surprises for me this year. Olúwa fi yà mí lẹ́nu into a pleasant and timely surprises. Olúwa, every delayed expectation in my life, turn them into a pleasant and timely surprises. Gbogbo ìrètí tó ti pẹ́, ìrètí mi tó ti pẹ́, níbi tí ìrètí ti tán, níbi tí mi ò ti nírètí mọ́, Olúwa wọbẹ̀ kó yà mí lẹ́nu. Níbi tí ìrètí mi tó ti tán, níbi tí kò ti sí ìrètí fún mi mọ́, Olúwa yà mí lẹ́nu bẹ́ẹ̀. Jẹ́ kí ìrètí ó ti bẹ̀ jáde. Hope of the hopeless. Ìwọ ní ìrètí àwọn aláìní ìrètí. You are the hope of the hopeless. Lord, revive my hope in you. Revive my hope in prayer. Revive my hope in you, Lord. Let me see this year that you answer prayer. Let me see this year that you see answer prayer. Olúwa jẹ́ kí n lọ́dún pé ọ̀run ti ń gbọ́ àdúrà mi ọ́. Ìrètí pípẹ́ tó ti ṣe ọkàn mi láàárẹ̀, Olúwa ẹ fi yà mí lẹ́nu. Ẹ sọ ọkàn mi jí. Ìyanu ńlá, ẹ̀rí ńlá tí ó sọ ọkàn mi jí. Olúwa gbé jáde, Olúwa gbé jáde, Olúwa gbé jáde, Olúwa ṣe fún mi. In the name of Jesus. Thank you, mighty Father, for answer prayers tonight. I will shall praise your name forever. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Philippians 4:19. Philippians 4:19 it's a popular scripture. And the Lord shall provide for all your needs according to his riches in glory by Christ Jesus. The Lord shall provide for all our needs this year according to his glory in Christ Jesus. Olúwa yóò pèsè fún gbogbo àìní mi ní kíkún lọ́dún yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Àìní rẹ̀ lọ́dún yìí ọ̀run máa bá pàdé. Gbogbo àìní, ọba tó mọ àìní ọmọ jọ ọmọ lọ. Ọba tó mọ àìní ọmọ ju ọmọ lọ. Ọlọ́run tó mọ àìní rẹ̀ ju ọ lọ. Àwọn tó ṣaláìní fún lọ́dún yìí ọ̀run máa pèsè rẹ̀. Ọ̀run máa bá àìní rẹ̀ pàdé. Ọ̀run máa bá àìní rẹ̀ pàdé. Ọ̀run máa bá àìní rẹ̀ pàdé. In the name of Jesus. The Lord will meet all your needs. The Lord who knows your need more than you. He knows your needs. You have many wants, but he's the only one that knows what you need. And Jesus is all you need for all your needs to be met. Jesus is all you need for all your needs to be met. And the Lord will meet all your needs this year in the name of Jesus. Lord, surprise me with divine provision beyond my plans, calculations, and effort this year. Lord, surprise me with divine provision beyond my plans, my calculation, and my effort this year. We are having plans for provision this year. We have had calculations. Ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ àjọ báyìí. Ó ti ní kí ó pè máa yọ 1,000 ní àkáǹtì o torí pé ó fẹ́ bá àwọn àìní kan pàdé. Ṣùgbọ́n ò ní nílò àjọyọ̀ lọ́dún yìí pé ọ̀run máa yà ọ́ lẹ́nu. The Lord will meet all your needs beyond your calculations, beyond your plans, and beyond your efforts. It will not be your salary that will meet your needs. It will not be by your salary. It's going to be by favor. People will favor you. You will enjoy financial favor this year. You will enjoy financial favor this year. Money will enter your hands.
Money you did not work for, it will enter your hands. Money to pay your bills, money to build, money to travel, money to sponsor children, money that will swallow all your expenses. It will enter your hands this year in the name of Jesus. You are going to cry unto God, oh Lord my Father, surprise me with divine provision this year, beyond my plans, beyond my calculation, and beyond my effort in the name of Jesus. Oh Lord, surprise me with divine provision this year, beyond my plans, my calculation, and my efforts. It will not be by my efforts. It will not be by my calculations. It will be by your divine surprises. It will be by your favor this year in the name of Jesus. You will supply all my needs. You will supply all my needs. My needs shall be met this year. I will not lack anything good this year. I will not lack anything good this year. Thank you, mighty Father. Thank you, Ancient of Days. In Jesus' name we pray. Amen. We are having more 8 or 7 minutes more. Let's quickly pray the remaining prayer. Isaiah 60:22. Isaiah 60:22. It says, a little one shall become 1,000, and a small one a strong nation. No matter how small you are, this year the Lord will increase you. He said, a little one shall become 1,000. A little one shall become 1,000. Look at that. Ohun kékeré tó ní yẹn yóò dẹrùn, yóò dìgbà mọ́ ọ lọ́wọ́. Iṣẹ́ kékeré tó ń ṣe yẹn ọ̀run máa sọ di ńlá mọ́ ọ lọ́wọ́. Ohun tó ń pè ní ọjà orógbó yẹn ọlọ́run máa mí sí lọ́dún yìí, ó máa di ńlá mọ́ ọ lọ́wọ́. Owó tó rò pé kò tó wọ́n ṣe kankan yẹn, ọlọ́run tó sọ ìṣù àkàrà méjì àti yàrá márùn-ún tó fi bọ́ ẹgbẹ̀rún ènìyàn, ọlọ́run ti ń mí sí ohun tí ò tó kéré, ohun tí ò tó lọ́dún yóò mí sí. Ó ní a little one shall become 1,000. A little one shall become 1,000. Ohun tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn ọlọ́run máa sọ dámọ̀ lọ́wọ́, ọlọ́run máa fi gbé ọ̀gá, yóò fi fà ọ́ sókè, yóò fi sọ ọ́ di ńlá in the name of Jesus. By your power, oh God, let bad news be overturned and replaced with good news this year. By your power, oh Lord, let bad news be overturned and be replaced with good news in my life this year. There shall be no bad news for you this year. There shall be good news for you this year. O máa gbọ́ ìròyìn ayọ̀, etí rẹ̀ máa gbọ́ ìròyìn ayọ̀ lóyún yẹn lórúkọ Jésù. Proverbs 25:25, only like a water to a thirsty to a dry ground, so it's a good news from abroad. Láti òkè òkun wá, etí rẹ̀ máa gbọ́ rẹ̀. Láti ọ̀nà yíyí, etí rẹ̀ máa gbọ́ rẹ̀. O ní gbọ́ ní ìbànújẹ́. You will hear good news this year. You will hear good news this year. You will not hear bad news in the name of Jesus. You will not hear bad news in the name of Jesus. You will not hear bad news in the name of Jesus. Psalm 126 verse 2-3. Psalm 126 verse 2-3. As we round up tonight, Psalm 126 verse 2-3. Wọ́n nígbà tó bá dẹ́ ẹ̀kọ́ sóde padà, àwa dàbí ẹni tí ń lànà, ẹnu wa kún fún ọpẹ́, ètè wa sì kún fún ìyìn. Nígbà náà ni wọ́n sọ láwọn kan wọ̀nyí pé Olúwa ṣeun ńlá fún wa, Olúwa ṣeun ńlá fún wa, nítorí náà àwa ń yọ̀. He said, then our mouth was filled with laughter. The Lord has done great things for us. This year, your mouth shall be filled with laughter. And the Lord will do great things for you this year. Ọlọ́run máa ṣó ńlá fún ọlọ́dún yìí tí ó mú kí ẹnu rẹ̀ kó kún fún ọpẹ́ àti ìyìn. Ohun ńlá, oore ńlá tí ó mú kí ẹnu rẹ̀ kún fún ọpẹ́ àti ìyìn lọ́dún yìí. Ọlọ́run kó ṣe fún ọ. Ọlọ́run kó ṣe fún ọ. Oore ńlá tí ó mú kí ẹnu rẹ̀ kó kún fún ọpẹ́ àti ìyìn lọ́dún yìí ọ̀run ṣe fún ọ. Ọ̀run máa ṣoore ńlá fún ọ. Oore ńlá tó máa mú kí ẹnu rẹ kó kún fún ọpẹ́ àti ìyìn lọ́dún yìí gbà á. Ayé mi gbà oore ńlá, ìpè mi gbà oore ńlá, iṣẹ́ mi gbà oore ńlá. Àwọn oore ńlá ńlá tó máa mú kí ẹnu ènìyàn kó kún fún ọpẹ́ àti ìyìn lọ́dún yìí ayé mi gbà á. Father, let enemy be surprised by the testimony you will give me this year. Ó nígbà ni wọ́n sọ ní àárín àwọn kèfèrí pé àárín àwọn kèfèrí ló ti sọ, kì í ṣe àárín àwọn ọ̀rẹ́ wọn. Àwọn kèfèrí gbọ́dọ̀ pé Olúwa ṣeun ńlá fún wọn. Father, let my enemy be surprised by the testimony you will give me this year. Olúwa yàgbàdo àṣẹ ẹnu ọ̀tá mi lọ́dún yìí. Àwọn ẹ̀rí tí ó máa tinú ayé mi jáde, àwọn oore ìyanu tí ó máa tinú ayé mi jáde, Olúwa jẹ́ kí ọ̀tá mi ó yanu ńlẹ̀ ká má lè pàdé.
Olúwa jẹ́ kí oore ńlá yóò yẹ ọ̀tá mi lẹ́nu, oore tí ó yẹ àwọn ọ̀tá mi lẹ́nu, àwọn tó kórìíra mi, oore tí ó yà wọ́n lẹ́nu lórúkọ Jésù. Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi lọ́dún yìí. Lord, let my enemy be surprised by the testimony you are going to give me this year. They say among the Gentiles that the Lord has done great things for them. The Lord has done great things for them. Your enemy shall see your miracle, your breakthrough, and your testimony this year. The last prayer for tonight. Luke 21:13. Luke 21:13. I said, and it shall turn to testimony for you. Yóò sì padà já sí ẹ̀rí fún yín. It shall turn to testimony for you. Whatever you are going through now is turning to testimony. The Lord will turn your trial to testimony. All your trials shall be turned to testimony. The Lord will turn all your trials and your challenges to testimony in the name of Jesus. Lord, crown this year with unexpected testimony that will glorify your name. Olúwa, ó ní òun fi oore dé ọdún ní adé, ọ̀rá sì ń kán sí pọ̀nà rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọdún ni mo wà yìí, Olúwa dé ọdún ní adé pẹ̀lú oore ńlá. Lord, crown this year with your testimony, with great testimony. Lord, crown this year for me, Lord. Crown this year for me, Lord, with great testimony in the name of Jesus. Oh Lord, crown this year with unexpected testimony that will glorify your name. Ìyanu tí ó fi ògo forúkọ rẹ̀, ẹ̀rí tí ó polongo orúkọ inú ayé mi lọ́dún yìí, Olúwa gbé jáde, Olúwa gbé jáde, Olúwa gbé jáde. Tọwọ́ bọ ayé lọ́dún yìí kó mú ẹ̀rí jáde. Olúwa tọwọ́ bọ ayé lọ́dún yìí kó mú ẹ̀rí jáde. Lord, dip your hands into my life, into my ministry, into my destiny, and bring out a testimony. Olúwa lọ́dún yìí tọwọ́ bọ ayé mi kó gbé ẹ̀rí jáde. Tọwọ́ bọ ayé mi, jẹ́ kí ẹ̀rí ńlá ó jáde, jẹ́ kí ẹ̀rí ó jáde. Olúwa tọwọ́ bọ ayé mi, tọwọ́ bọ iṣẹ́ ìránṣẹ́ mi, tọwọ́ bọ ìpè mi lọ́dún yìí, mú ẹ̀rí jáde, jẹ́ kí ẹ̀rí ó jáde. Ọlọ́run ẹ̀rí o, jẹ́ kí ẹ̀rí ó jáde. Ọlọ́run ẹ̀rí o, jẹ́ kí ẹ̀rí ó jáde in the name of Jesus. Thank you, mighty Father. Thank you, Ancient of Days. Lord, we thank you for the prayer of prayer tonight, and we know you have answered our prayers. And I pray that Lord will bless us in Jesus' name. 6:30 tomorrow morning, join us. We shall be praying again. Morning session, 6:30 tomorrow morning. God bless you. See you tomorrow. Bye.